ẹ pẹ̀lẹ́ sà, ẹ kọjọ mẹ́ta, ẹ ní bínú ni, ẹ ní bínú ni. Ẹ mọ̀ pé láti lè jẹ́ kẹ́ láti lè jẹ́ kẹ́ mọ̀ pé kì í ṣe láàfin, kì í ṣàfojúdi, kò ló jẹ́ kí wàá gbé yín lé. Even gan bàbá bàbá imam tí tó wà lẹ́yìn bẹ́ẹ̀, wọ́n tiẹ̀ ń bínú gan pé àfẹ́fà máa gbé wọn ya kíní kan, so bó ṣe rí ni bàbá wọn. Ẹ pẹ̀lẹ́ sà. Bàbá imam náà ok, bàbá wo leléyìí o, àwọn ni mo ti gbé wọn ti pẹ́ bẹ́ẹ̀, bí bàbá ganan jẹ́ sáwà yìí. Wọ́n dẹ̀ mọ àwọn sínétọ̀ kọ̀ọ̀kan, ọ̀rọ̀ tẹ́lẹ̀ fẹ́ sọ fún ẹ náà kẹjù mọ́ wọn sí àwọn sínétọ̀. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni èèyàn dáadáa ni bàbá èèyàn dáadáa ni bàbá wo, kò ṣe àwọn oníṣègùn olóbùkún tán báyé jẹ́ bọ̀run sì jẹ́ yẹn. Bàbá wo gidi lélẹ̀. Máa fọwọ́ wẹwọ́ dáadáa, máa fọwọ́ wẹwọ́, ṣe bí èdè lárúbáwá, èdè ló kàn yàtọ̀. Èdè tèmi ń sọ yòówù náà lọ́lọ́run gbọ́, èdè gẹ̀ẹ́sì, èdè ṣáínà, nǹkan téèyàn bá fi bọ́lọ́run sọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ àwọn èèyàn kan ti sọ di ọ̀rọ̀ ìjà ẹ̀sìn, ìyẹn ò sì ní í ṣepọ̀ pẹ̀lú ọlọ́run, kò kan ọlọ́run pẹ̀lú ẹnìkan ń jà, ní wọn bí tó ti ń gbèjà ọlọ́run. Ẹ ṣeun jàre àáfàá, ẹ wo bàbá ẹ pẹ́ fún wa, ẹ pẹ́ má lè rojú yín ọlọ́run, kí má gbójú yín ṣá. Fẹ́ràn tẹ́wì Allahu Akbar, Allahu Akbar. Bismillah, ẹ ṣe ẹ pẹ́ fún wa, ẹ pẹ́ fún wa. Bàbá wo bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ bàbá, ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn lè ṣẹlẹ̀? Torí àwọn kan ní pé wọ́n fi ń gba kádàrá àwọn ọmọ kéékèèké ni, àbí kéèyàn máa fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn kéèyàn máa fi rẹ ẹ̀mí padà, àbí kéèyàn máa fi ṣe ètùtù ọlà, àbí kéèyàn máa fi ṣẹ̀mí gígùn. Ẹ gbọ́ bàbá mi, bàbá ìmáàmù, ẹ máa gbọ́ ohun tó ń wí yìí o. Bẹ́ẹ̀ ni tí bàbá wo sọ nísìnyí pé àwọn ọmọ tó kú ńbàdàn nígbà tí olórí àná tó pé mo fẹ́ fún àwọn ọmọ 5,000 ní nǹkan. Ẹ kù làákàyè bàbá. Ẹ gbọ́ bàbá wo bó ló ṣe lọ́dọ̀ tí ẹ gbọ́ nǹkan tá a fa sọ àfáà pé àmì ìmáàmù wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ negligent àti kílẹ̀ ti sọ ìbò yẹn lẹ́ẹ̀kan yẹn bàbá, ignorance, ipò òun ló ń ṣàwọn èèyàn àtọ̀lẹ, nǹkan tí bàbá sọ nìyẹn. Bàbá wo kílẹ̀ yín pé ẹ̀yin náà wà lẹ́yìn wọn digbí. Ọ̀lẹ, èmi á máa sọ pé ọ̀lẹ kéèyàn máa ní torí 5,000. Ẹlòmíì ọkọ̀ tó wọ̀ wá sí pápá yẹn ta, ọkọ̀ tó wọ̀ wá bẹ̀ á fẹ́ lé 3,000. Ẹlòmíì ní owó yẹn sílé o, ọ̀tọ̀ kan júà lẹlòmíì fi sọ ẹ̀mí ọmọ ẹ̀ nù, ọmọ ẹ̀ fi kú síbẹ̀ yẹn. Wọ́n fẹ́ sọ ọmọbìnrin, wọ́n fẹ́ sọ Oríyẹmí lórúkọ tí wọ́n jẹ́. Wọ́n tiẹ̀ ní gómìnà, bẹ́ẹ̀ ni wọ́n ní gómìnà, bẹ́ẹ̀ ni náà mo ń sọ yìí, ní gómìnà sọ pé àwọn tó organize ẹ̀ wọ́n ti fi wọ́n sí gọ́ọ̀lù ọlọ́pàá. Irọ́ nìyẹn, kálá kọ́kàn àwọn èèyàn lè wálẹ̀ ni, torí àwọn èèyàn tó ti ní Oríyọmí sínú wọ́n lè lọ jó ilé iṣẹ́, àbí àwọn tó ń bínú Naomi wọ́n lè lọ ṣe nǹkan bú sí. Ọtí ọgbọ́n làákàyè tí gómìnà lóye, ẹ jẹ́ ká tiẹ̀ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ káwọn àwọn tó lọ ọbẹ̀ tán wí, yàgbọ́n tán wí. The ex-wife of the Oni of Ife, Queen Naomi Ogunwusi, who planned to host 5,000 children at the Islamic High School, Bashorun, where the children will win exciting prizes, scholarships, and other bountiful gifts before the tragedy occurred. Adasa, bring water. Adasa, bring water, please. Bring water. Hospital 1.
5,000 ọlẹ́yìn 5,000 lòun nílò ọlẹ́yìn 5,000 ni tó bá jẹ́ pé ọ̀nà àwọn ọmọ tó ń fẹ́ tó bá jẹ́ pé àwọn ẹ̀gán pé ẹ bá farabalẹ̀ ní gbogbo àtàwọn ìbàyí àti tó 5,000 naira láì tó 5,000 rárá torí wípé ìfarabalẹ̀ gbogbo wa olóúnjẹ kó rí báyìí ni rọ́ọ̀sì fi ń dé. So ẹ ṣe lọ́mọ tẹ́ wá báyìí ó kẹ́ ṣe ẹ̀rọ ọmọ tẹ́ wá báyìí ọmọ kan ti kú báyìí. nǹkan ti kú wà ní stage báyìí. This was a really sad incident. Really, especially from the governor of the state, Seyi Makinde, who put out a statement saying that the organizers of the event have been, taken into custody and investigations over the incidents have been initiated. He also said that measures have been put in place to prevent further deaths at the venue. I believe that they had, taken some of the casualty to the, nearby hospitals in Ibadan. But, there's been reactions, and I want to take Peter Obi's tweet before we discuss. Peter Obi wrote a lengthy tweet, and his statement reads in part. He said, this tragedy, which occurred during what should have been a moment of joy, highlights the harsh realities of our society, a country where the scramble for basics such as food, drinks, and small gifts often lead to unimaginable sorrow. How did we, as a people, reach a point where children, the very symbols of hope and the future, lose their lives in the pursuit of something as simple as Christmas gifts? This calamity exposes the deep inequality, pervasive poverty, and desperation afflicting our nation. It also reveals a broader failure in event planning, crowd control, and the fundamental duty to safeguard human lives. Baba, lèmi rí lórí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ ẹni kì í ṣàwò ẹ ṣe ẹ̀yin náà sọ tí ilé ẹ̀kan èmi náà mo support ìtẹ̀sọ̀ àkọ́kọ́ ṣe rí ìlú tó bá ti wà táwọn olówó àwọn tó rí jájẹ àwọn bọ̀rọ̀kìnní ìlú tá à ń pè ní elite àtàwọn olóṣèlú wọ́n bá gbà wípé àfẹ̀mí tọ́ba àkọ́kọ́ iṣẹ́ tó ìtẹ́. Ṣé rí àwọn ọmọ tí wọ́n tẹ̀ mọ́lẹ̀ bóyá ẹ̀mí wà lọ́sípítù ní wọn bóyá ẹ̀mí ti kú bóyá nǹkan kankan oró burúkú òun náà fi sí ọpọlọ àwọn ọmọ yẹn oró tí ò dáa. Ìjẹ́ jẹ́ mọ̀ pé àwọn ọmọ tó ń lọ sílé ìwé tán kàwé tán wọ́n mọ̀ tán àríṣẹ́ ṣe ọ̀pọ̀ nínú wọn lára àwọn 792 tó ń kó lẹ́kọ̀ọ́ ọ̀pọ̀ nínú wọn ló pẹ̀lú torí pé ọwọ́ tó dilẹ̀ oní sàkánì yálò òun lẹ rí tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà yìí òun lẹ rí tó ń ṣẹlẹ̀. Àwọn èèyàn tó yẹ kí wọ́n pèsè iṣẹ́ kí wọ́n pèsè ìbáyébádùn wọn kò kàn wọ́n à ń lọ káàkiri ìlú àgbáyé bàbá. Ìbá Amẹ́ríkà mo wà tí mò ń gbé tẹ́lẹ̀ máa ń lọ máa ń dé. Kéétú o kéétú káàpé èèyàn kan ṣùkú mẹ́ kéétú o kéétú ọjọ́ kéétú. Àbáyẹ ó rà bẹ́ẹ̀ pé obìnrin lọ kéétú àbí kò lọ ó fẹ́ fònà ẹ̀rí ara tá à ń sọ ni ó fẹ́ fònà níbi express ó fẹ́ fònà kò lè lọ gbórí bíríìjì. Èkejì ń bẹ ni pé imam òótọ́ ọ̀rọ̀ ni ká máa sọ ohun. Ǹjẹ́ ẹ rí àpò tẹ́ ń wò àpò sẹ́mẹ́ǹtì yẹn kò sí béèyàn yọ lórí burúkú tó á rí tọrọ tí ò bá dẹ̀ rí tọrọ owó tó fi wọ mọ́tò tó fẹ́ lọ gba 5,000 yẹn ó máa fi ra àpò bíi mélòó kan. Láti June a ti máa ká oúnjẹ báyìí ní lórí àpò lásán náà fi ń ṣe kìíní. Kò sí ọ̀nà téèyàn lè fi gbé nǹkan báyìí ọlọ́run sì wá fún wa wẹ́dà tó dáa
ojú ọjọ́ tó dáa àwa là ń ṣera wà nígbà téèyàn bá lọ tò sẹ́yìn olóṣèlú tó lọ ń gba 2,000 5,000 naira ẹnìkan wá ní káwọn 5,000 wá ẹ wá ń tẹra yín pa torí 5,000 naira àwọn kan ní bóyá kíní ọ̀la náà fi ṣe ẹgbà kan owó kan kòkó bàbá àṣà ìwọ́n ṣe lọ ọbẹ̀ kan fi ẹ́ ṣètùtù ọjọ́ orí kí ni ìwọ̀n wá níbẹ̀ ọ̀kánjúwà kì í ṣe pẹ́lú mi ò nílé olè ọ̀lẹ tó ń ṣe wá nìyẹn ẹ̀ẹ̀kẹta ń bẹ̀ tí mo fẹ́ sọ bàbá ó ní wípé ṣe rí àwa èèyàn tó wà ń dúró ọba ká bá fẹ́ fowó ránṣẹ́ sílé fẹ́wọ̀n yìí owó nǹkan tí wọ́n lọ máa fi ṣe nǹkan ọ̀gbìn tẹbi tí n bá ní nǹkan sílé tí mo ní kíní sí ẹ̀fọ́ sẹ́yìn kúlé mi tí mo ṣe ẹ máa bèrè lọ́wọ́ wọn mo lẹ ṣe ẹ̀fọ́ sí ń bẹ̀ mo lẹ ṣe kíní kan sí ń bẹ̀ nàìjíríà ti bàjẹ́ ó ti bàjẹ́ ṣé ẹ̀yin wàá bàjẹ́ pẹ̀lú nàìjíríà ni ẹ wo tẹ bá bẹ́rẹ̀ lu ẹja bẹ́rẹ̀ wí o èyí tó dàbí ẹ̀ tí mo fẹ́ fi mọ ní ẹ wò ó nísìnyí ní ìjọwò ní lọ́ndì 14 oṣù tá a wà nú ẹ̀ mo láwọn èèyàn sílé pẹ̀lú organisation nínú Oǹdó àwọn ọmọ ẹ̀dí Global Foundation là ń pè é àwọn organize tí wọ́n fọ̀wọ́n opó lóúnjẹ tí wọ́n fọ̀wọ́n opó bíi 10 tí wọ́n fún wọn ní owó àwọn opó yẹn wá lọ sí bíi 20 àwa fún wa dá wọn lókòwò pé kílẹ̀ ń tà àwa kọ́kọ́ lọ sílé wọn atọ́pinpin kì í ṣe pé ẹ̀ẹ́kàn ṣe bẹ́ẹ̀ dé ẹ̀yin bá tọ́pọ̀ ẹ má bá ó organizations wa bí bàbá wa ìmọ̀ ṣe sọ lẹ́ẹ̀kan yẹn negligence pọ̀ jù bẹ́ẹ̀ ṣe ń ṣe nǹkan ò dáa wọn kan kò dáa tó kan pa àwọn èèyàn ẹ má bọ́ ó no who does that so Nàìjíríà kẹ̀dẹ̀rí òun ló fà á constitution 1999 ó bá tún gbọ́ mọ́ ẹ ṣàkíyèsí pé tẹ́ bá ti gbọ́ nǹkan ó ti lọlẹ̀ nìyẹn ìmí àtúnṣẹlẹ̀ ó ti lọlẹ̀ nìyẹn lóríṣiríṣi kan yamayama kan tí ò ẹ wo ìlú yẹn sóò mi ò má jẹ nǹkan èyí tó tiẹ̀ wá ti pàmbámbárì bàbá wo ṣé ẹ máa pẹ́ yín láì kékeré ẹ máa mú ọtí sọ pé ṣìnà àbúlé léyìí ilé yìí kìíní kan ní ìgbà kan àwò kan àwọn ọmọ Ìgbò nǹkan ti dálẹ̀ àìsàn tó ń fa kánsà tó ń fa àrùn jẹjẹrẹ àti gbogbo àrùn tó wà ń ta àwọn ọmọ Ìgbò àtàwọn kì í ṣe Ìgbò nìkan o àtàwọn ọmọ Yorùbá kan tàn ní làákàyè nǹkan ṣe rèé o jẹ́ sọ fún mi. Yeah, we are at it here again. This is a different future from last year on. Here is a home of fake products. In this area now, they revalidate all kinds of minerals. Fanta, Coke, Amstel, Hollandia products, all their products, Lacasera. They revalidate, they do a revalidation here. This is where we are now. It's massive, very massive. Bàbá mi ọba ní Jésù mo kí yín o, bàbá mi wà zero tonight. Bí ta bára wa lélẹ́yìí o. Ọjà yìí 150 chops onoti 150. Ṣé ẹni tẹ́mi bá ń sọ àdàbẹ̀ pé bóyá àkórìíra ìran kan. Kí ló dé tán jẹ́ kí oníkálùkù mọ develop space ẹ̀ tó bá jẹ́ pé wọ́n jẹ́ káwọn Ìgbò kán mọ develop space wọn báyìí eléyìí tí wọ́n ń ṣe fẹ́ẹ̀kì wọ́n á ti máa ṣe original láyé ara wọn China gan ń ṣe fẹ́ẹ̀kì China àgbákàmọ́ fẹ́ẹ̀kì ló ń wọ Amẹ́ríkà lójoojúmọ́ látọ̀dọ̀ China wọ́n wà lájú ẹ̀ lẹ̀ wọ́n dẹ̀ ní quality control bí o tó lọ́jà tó lè wọlé síbi ìbọ̀ síbẹ̀ náà ẹ ra nǹkan míì báyẹ̀ nílòjú ọjà á ti bàjẹ́
kọ̀ wọ́n fún wọn consumer bí báyìí wọ́n fún wọn ní tó bá ti lò bí ọ̀sẹ̀ méjì mẹ́ta tó tí kò dá o lè dá padà kíákíá o sì lè dá padà 30 days wà ní 60 days ẹ máa fi dá padà wọ́n protect the consumer lórí báyìí irú tó lọ ra nǹkan lọ́wọ́ Igbo báyìí bó rà á sì bó tó jáde síta mẹ́rin tó lọ bá àpò tí olùfẹ́ tó gbé padà wàhálà ni òun ò ní gbà mo rántí ìjọ kan gbà náà lọ ní ìjẹ́ kìí ṣe 94 àbí nǹkan lẹ́kọ̀ọ́ lọ́ra pépà wọ́n wá gbé fake keeper wọ́n gbélé wa lọ́wọ́ mo kọ orin báyìí báyìí ni mo pò ṣe jáde tí ọlọ́pàá máa ń tẹ̀lé mo pò ń báyìí tí ọlọ́pàá láti wọ́n ju ti mo pò ọlọ́pàá gan dẹ̀rẹ̀ nínú iṣẹ́ ìjọba wọ́n lè arrest àmì ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́ báyìí nǹkan ti dàrú gèrègèrè jẹ́mọ̀yẹ̀mọ́ ọlọ́pàá yẹn alẹ́kan lọ́rùn bá ní wọ́n dẹ̀ lọ́bẹ̀ wọ́n dẹ̀ sọ fún wọn ó ní kí mo bóun tẹ̀lé wa dẹ̀ lọ ìmídìí lẹ́wọ̀n lọ́sẹ̀tẹ̀ wa lè dá nípa ẹ̀ padà nǹkan tá a là lẹ́sẹ̀kẹ̀ kárí pé fèkì abẹ́ lọ ra wọ́ọ̀ pépà ń báyìí wọ́ọ̀ lókun báyìí ṣẹ́rí ìlú yẹn devolution of power bẹ́ẹ̀ ni bàbá imam devolution of power ló lè ṣe ìlú yẹn kí àwọn náà olúkàlùkù àwọn máa sáré eléyìí tẹ̀ ń kó fèkì tó ní kálukú jẹjẹkújẹ wọn kí ẹ̀ ọkọ̀ lọ tà sépo ni ṣebí mo ti rí nínú èkó yẹn tó jẹ́ pé àwọn ọkọ̀ kórajọ tó ń ṣe omi bí ìdọ̀tí kan báyìí náà ti ṣe pure water. Expire on the 20th. Oh. Shall I bring them on this month? Bring them on. 20th is Friday. 20th. Bring them out. Bring them out. So that's like an outside. There. So ẹ má jẹ́ ká waste time àmọ́ nǹkan tó jẹ́ kí n play fídíò ni nítorí bàbá wo àtàwọn ọmọ Yorùbá. Ìtàn àbá fẹ́ rà ẹ má jẹ́ ká máa rà á lérò náà àjàjà nígbọdún yìí ẹ rí ìjọ̀gbọ̀n ẹ bá rí tán bá lẹ kíní ara ẹ̀ gan ẹ ti mọ̀ ẹni tó bá ní ojú ọ̀nà ó yẹ kó mọ̀ pé eléyìí tó kì í wà nílùú ẹ̀ ẹ mọ orí ṣọ́ọ̀bù tẹ́tì lọ ra nǹkan ẹ má para yín jẹkújẹ ká ń jẹ ó pẹ̀lú tó ń báyé wa jẹ́ ìjà ṣọ́ra wa bó bá le jù ẹ̀ra fíta kẹmọ fíta omi tẹ́ mu kẹmọ sí àwọn kan torí owó kò sí tán lè ṣe o èèyàn tún lè ṣọdún kó tún láǹdì lọ́sípítù nígbà tí Kẹ́mi Badnock tó ń sọ̀rọ̀ bàbá imam ṣẹ́yìn ẹ̀yin lẹ sọ pé nǹkan tí Kẹ́mi Badnock sọ ipò kù díẹ̀ káàtó ṣe pẹ̀lú ọmọbìnrin yẹn ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ sà ẹ jẹ́ ká gbọ́n tẹ́ni sọ. Why is it that Nigerians don't like hearing the truth? There is nothing Kemi Badnock has said about Nigeria that is not true. When I was in Nigeria, I was kidnapped by the police in Abuja, myself and my brother, in the heart of Abuja, in Wuse 2. In Wuse 2, I was kidnapped. And these guys said, oh, well, you know that they've spoken to the Alga in the night, in the dead of the night. They drove us around the suburbs, the suburban areas of Abuja. They threw us into the trunk. Mo ṣe rí nǹkan tí nígbà tí mo slow díẹ̀ yìí mo ṣe rí nǹkan tí bàbá mi ọba ní Jésù kọ 32 fear dead. Bàbá ṣe ní kíní tán ṣe ń bàdàn yẹn tí náà mi lọ ṣe yẹn. Àgbáríkà mọ̀ o. Àbí kì í ṣe òun lẹ́yìn tó ń pẹ́ ẹ̀sà àbí nǹkan míì. Bóyá kẹ̀tì NAFDAC yẹn ti product tó ń ṣe yẹn. Yes, bàbá mi jìnnà jù USDA àti FDA wọ́n control the delivery. Jẹ́ ká máa gbọ́. Àwọn àti Kẹ́mi Badnock kan sọ nìyẹn. Ìlú yẹn ò gbádùn. Ọmọkùnrin báyìí ó ti sá kó Nàìjíríà. Everybody sá tán. Bàbá ọba ní Jésù gan fẹ́ sá.
wọ́n náà wọ́n ti kọ́ ọmọ wọn gbogbo ìlú yẹn wá dákóró. Actually struggle with anxiety and what's it called, and claustrophobia. They threw me into the trunk of the car, myself and my younger brother. They harassed us. They told us that they could kill us, nothing will happen. They forcefully took our ATM cards from us, went and used POS, and withdrew how much? Over 500,000 naira. In fact, they took my AirPods. What are you guys talking about? Like, why is it that we are a very sentimental people? The Nigerian government, the Nigerian leadership is very poor. The Nigerian government is bad. Nigerians need help. Why? I understand. I might understand the political reasons why people do not like Kemi, but she's saying the truth. And I love the fact that she's saying the truth on a global platform so that people will see Nigeria for what Nigeria is. And by the way, when I talk about Nigeria, I'm not talking about Nigerians. Nigerians are great people, but we have a very ugly, impish set of political leaders. See, that night when I was in the trunk of that Toyota Matrix and all of these things were happening, I was with my pill, my anxiety pill, and I wanted to take my anxiety pill. And one of the policemen stopped me and he said, you think you want to commit suicide here? You know, no be here where you go commit suicide. By the way, that's just one of my encounters. Have I also told you guys that a soldier in Nigeria, an army man in Nigeria, has actually said to me, we were actually in a bus, we were going to Abuja by road. That was many years ago. And something happened. Anyway, long story short is that he said to us that I can shoot you here and kill you and nothing will happen. And do you know what's funny? You might think that the threat is actually empty. Nothing will happen. If an army man shoots you in Nigeria, if a policeman shoots you in Nigeria, nothing will happen because they can frame you for being a thief. They can frame that you had drugs or, you did something. It is ridiculous. After that experience in Nigeria, I palpitate. I'm always suffering heart palpitations whenever I see the police. Because the police in Nigeria can the police in Nigeria can bully you just because you look good. How did you get the money to buy this phone? They've carried my friend. They've arrested my friend. Who's a Let me put something out there. Obviously, because of anybody that might want to watch this, more than my Baba mi Obanije from Abuja now. Recently, bóyá ní ọ̀sẹ̀ tá a lò lọ́wọ́ ni Inspector General of Police sọ pé ọlọ́pàá kọ́lọ́pàá kò gbọ́dọ̀ chẹ́ẹ̀kì fóònù onífóònù belonging yẹn kán máa tú nǹkan ẹ̀wò kán máa ṣe. Ẹ má jẹ́ kẹ́nìkan kan búlì nẹ. Eléyìí tí bàbá yẹn sọ nígbà tó sì wà Nàìjíríà ni o. Wọ́n ti fún wọn lófin, wọ́n ti fi dè wọ́n gbé wọn gbọ́dọ̀ ṣe. Àwa aráàlú la máa wá initiate ẹ̀bẹ̀ yẹn tá máa expose wọn. Mo ní glasses kan síbí báyìí. Tẹ́ bá ti ń lọ dé, ẹ̀yin náà ra device, àwọn device kéékèèké kan wà. Ẹ fi record wọn. Ẹ wo glasses báyìí. Máa fi record yẹn. Mo dẹ̀ tún ní nǹkan tó bá jẹ́ pé ìtẹ́lẹ̀ bá ń tan mo ní nǹkan tó jẹ́ pé ẹ̀ nímọ̀ tí màá ra àbínájọ́ onímọ̀ tẹ́ máa record gbogbo nǹkan tó ṣe. Ẹ̀yẹ mọ̀ bá wọn jà tó bá ní kẹ́ mú ATM ẹ̀ wá fún ẹkùn rẹ̀ ṣe gbogbo ẹ̀. Òye yín ẹ take care of gbogbo Nàìjíríà bá yín dá sí. But ẹ má jẹ́ ká eléyìí tọkùnrin sọ kìí ṣe pé kí wá kò lè ṣẹlẹ̀. Má jẹ́ kẹ́nìkan ní tú fóònù ẹ mọ́, wọ́n ti bùkún tèwọn olórí burúkú ni wọ́n. a music producer because he had a laptop. What do you mean by you're a music producer? What's that? The police in Nigeria are one of the most uneducated in the world. Like, a policeman in Nigeria is asking my brother to bring the certificate that he received to have Binance on his phone, to do cryptocurrency, that he's meant to have a permit. These guys are so daft. And then when you talk about it, Nigerians are saying, oh, you are demarketing Nigeria. But Nigeria is already in shambles. At what point are you guys going to talk about the woes in Nigeria without you guys trying to manipulate other people? Nigeria is in shambles. Nigeria is in Nigeria. I feared the security agencies more than I feared thieves and kidnappers. Because at least I know that the thieves and kidnappers, they are real. That's what they are.
But there is no need parading yourself in police uniform, but then you do just the exact thing thieves and kidnappers will do to me. I'm talking about my experience. So when you hear some Nigerians abroad say stuff like, I can never live in Nigeria, or it's not because we don't love Nigerians. It's not because we don't love Nigeria. Exactly. Sadly, the things that we've seen in Nigeria. Sharing nǹkan tọmọkùnrin sọ bàbá wo bàbá imam ṣe ń gbọ́ torí ẹ sọ pé mo sọ pé máa pé mo tún padà lọ sí Amẹ́ríkà kìnnìkan ṣe bí ebi kẹtù la fẹ́ dé yìí àmà tó dọ̀ ọkùnrin sí. Ṣé rí ìgbádùn tó wà Nàìjíríà wẹ́dà oúnjẹ nǹkan kan bẹ́ẹ̀ yẹn kò lẹ́gbẹ́ kò ṣe pé a ò fẹ́ràn àwọn ènìyàn àtàwọn ìjọba wọ́n pààrọ̀ àtọ̀dọ̀fínú wọn àwọn èèyàn tó fẹ́ tó máa gbé ìlú elékejì sá àwọn tó wá kùnú ẹ̀ tán lè sá most of us ti dìdàkudà ẹjọ́ báwo ni future ìlú yẹn ṣe fẹ́ rí nígbà téèyàn kan ẹ wo nǹkan tí Tinubu gbé lọ sí iwájú àwọn kìíní báyìí bọ́jẹ̀tì tó gbé lọ òbítíbitì owó at the end of the day ẹ̀ ní rí nǹkan bẹ̀ ẹ́ wọ́n ti wá ń kọ ọ̀yọ́ Monday tìjàsán nínú kìíní so kò sí opposition party níbẹ̀ yẹn mọ́ kò sí kankan one party state ní Nàìjíríà ìlú yẹn ti dàrú ẹ má jẹ́ àtọ́ra wa mo fẹ́ràn Nàìjíríà ṣùgbọ́n ìwà ìṣe ìgbésí ayé Nàìjíríà ò dáa àwa yóò bá gan la fẹ́ burú jù nínú yẹn àwa bẹ́ẹ̀ ra nǹkan lẹ́kọ̀ọ́ báyìí bẹ́ẹ̀ ra ní 8,000 tẹ́ ẹ dé nọ́ọ̀tì ẹ lè lọ ra ní 3,000 nínú àwọn ìwà ìkà káàfin ṣe ra wa ìgan ṣé kò tó. We don't want to. That night that I was in the trunk of the Toyota Matrix, I decided that I will not raise my children in Nigeria. Like, because when I called my dad and I told my dad, this is what happened, my dad began to cry. My father, who's 60 plus, began to cry. He was sobbing like a child. He was like, so this is how I would have just lost you. He was crying. And then in that moment, I'm like, wait a minute. If I don't leave this country, this is what I'll have to face with my child. In Nigeria, you can be arrested because you have tattoos, because you have dreadlocks, just because you look good. And it is absolutely insane. It's gutting. And I don't understand the Nigerian people who want to keep on defending Nigeria. Everybody knows that Nigerians are great people. Nigerians are good people. Nigerians are great people. But the Nigerian government are not good people. That my younger brother had the EFCC come into his compound where he lives. Sherry, mi ò ní tanra mi bí èèyàn kan bá ń tanra ẹ̀. Àwọn èèyàn Nàìjíríà, àwọn èèyàn dáadáa pọ̀ nù wá. Ṣùgbọ́n àwọn aráàlú àwọn adarí yẹn wọn ò ṣe dáadáa o. Wọ́n bá ìmọ̀tara ẹni nìkan gbogbo èèyàn ti wá jogún kiri yẹn pa ibùdó pa òkú lẹ́sẹ̀ ìjọba ń ṣe tiẹ̀ lọ nìkan ìdí ilé ìbá ṣẹlẹ̀ lónìí. Ẹ wo orú ọmọ 17 years tán ló jókòó lọ 14 years tán ló là mẹ́wọ̀n. Adájọ́ wo ló dá ẹjọ́ yẹn torí pé ó jí ẹ̀dìyẹ àtẹ̀jọ́ adájọ́ wo gan-an? Lọ. Bí àwọn ẹ̀dá olè lè wà lọ. Àwọn ilé ìyẹn ọlọ́run mọ tó ti wá. Wọ́n wá mọ́tò ń lu ìrìn àbí àwọn ilé ìtura lọ. When you come to complete stop, when you are turning right, you yield, then you go. Shit. Ìta wà ń bí nìyẹn o. Ẹ̀yin gbogbo èèyàn mi tẹ́ ti darapọ̀ mọ́ mi kú àti àrùn mi darapọ̀ mọ́ ẹjọ́ ẹjẹ́ àṣẹ jẹ́jẹ́. Àwa tá a kọ́ wọn wá sílùú òyìnbó ẹjẹ́ akọ́ wọn ní nǹkan tó yẹ ká máa kọ́ wọn. Ẹjọ́ mo bẹ̀ wá ní o, ẹ̀mí sọmọ ní o. Àwa tá a dẹ̀ wà ń lé tá à ń lọ lé ẹ̀jẹ̀ ká júlẹ̀ alágàbíṣọ́ ìka aṣọra wa. Mo sọ yìí náà o. Mo ń lọ lónìí. Ẹ bá sọ pé kí ẹ wá mi kó má padà wá. Òjò tẹ́ńtì tó bá fún ìsàpàtà òjò náà lẹ́wọ́ ara rẹ̀ bàjẹ́.
òdúdú wọn máa sọ dídẹ̀rọ̀ mo bẹ́rí fún gbogbo ẹ̀yin èèyàn tẹ like tẹ dẹ̀ share mò ń wò yín lórí plasma screen rẹ̀ tí subscribe àbí ẹ̀jọ̀ bye.